máa pè yín gọ́dí máa pè padà ìyá kí lẹ fẹ́. Jésù tó wojú ìránṣẹ́ Ọlọ́run alààyè tó ń tú gbogbo ẹran táwa ìyá bá ti so mọ́lẹ̀ wọ́n ti gbẹ́ran kan jókòó dé ọ̀sílẹ̀ ìjọsìn tó ń lọ ẹ̀ wojú mi dáadáa má tu o Jésù tó wojú má dán wò rárá. jẹ́ ká tètè mọ́ lọ́tọ̀. ẹ jọ̀ọ́ sà àti bí ọ̀sẹ̀ bíi méjì báyìí ni ìyàwó mi ti wà lọ́sípítà tó ń rọbí àárọ̀ ìní ni dókítà ṣe sọ fún wa wípé ká lọ fẹsẹ̀ létọ̀ ọ̀rẹ́ mi gan ló ṣe sọ fún mi wípé kí n gbé wá sí ọ̀dọ̀ yín bíi pé àdúrà yìí máa gbà ẹ jọ̀ọ́ sà torí bẹ́ẹ̀ la ṣe wá. dákun ìsìlámù ìdàdí ẹ má jẹ òkú ojú kẹrẹ náà ni kò pé méjì lọ́ọ̀nù ìgbà mi ẹ má jẹ fojú sunkún ọmọ.